Africa Content TV. Ibi ara yìí jímọ́ra nínú fọ́ọ́dílà ìyẹn ní kò yé bàbá wá sílá ibi èṣe bí a ti lè pariwo jìjìgúnlé lábàgà ní àlàbí ẹ̀rín lọ. Àwọn tó gbà wá láyé o lábàgà bá àti pé ká wá ṣeré bí. Wọ́n ní àwọn kò lóò káàjẹ́ káyé ọmọ bí ìhó lábàkàbà àṣìmáṣe pé wa. Nígbà bá ṣiṣẹ́ bí àwọn tí wá ní Ìkòyí, àwọn tí wá tó bẹ̀ ní Island, wọ́n máa mọ bí ìhó lábàkàbà àti wọ́n lè máa wá bí. Queen's Park Residence and Hotel. Ajibola Ahola Arafaka nínú Ìkòyí okun. Ládùúgbò yìí ṣé wọ́n tẹ̀ wọ́n tán pé ìfúnjì yìí bá o ṣáwọn tàdúgbò yá ṣọmọ tán pé ní ìfúnjì fújì music ìbá àti rárá. Tá a bá wá ráwọn tó mọ fújì nínú wọn ládùúgbò yìí. Torí gbogbo alákọ̀wé ojú wá, gbogbo ẹ̀ tó ń de táì, gbogbo ẹ̀ tó ń ṣiṣẹ́ white collar job, àjùbá. Gbogbo alákọ̀wé, gbogbo ẹ̀ tó ń ṣiṣẹ́ white collar job, àjùbá. Lẹ́lẹ̀ rí ní títì, lẹ́lẹ̀ rí pé ní gbùngbùn lé lábàgàmì àlàbí ẹ̀rín. Àìmọ̀ ìyá ńlá kọ̀wé òtòdé táyé láìbí yíwá. Ó jẹ́ pé street orientation àwọn ọkùnrin àbáká. Ó jù tó ọmọ ikó lọ ọkùnrin àbáká ìgbà wá sí ẹgbẹ́rẹ́. Ṣé borí tọ́wọ́ sútù? Ṣé torí tọ́wọ́ ṣẹ́ẹ̀tì? Ó tọ́kì. Orí tọ́wọ́ ṣú kọ́ọ̀bù làbàbò. Òkè. Orí tó fìdò sójú. Ojú òdodo kan tó ń lọ nígboro pàṣẹ wá. Báwo bẹ́ẹ̀? Àìmọye alágbọ̀wé. Tó jẹ́ pé street orientation wọn kúnlé lábàgàmì àlàbí ẹ̀rín. Ó jù ú tọ́mọ yín kó lọ o. Bàbá irun wọn tó gbé bí. Tó wá gbọ́ pé pass máa fẹ́ kọrin. Ní Queen's Park Residence and Hotel. Ìyẹn ní kòrò láàbàkà. Ní bọ́dí lọ́ọ́ láàbàkà. Lẹ́tẹ̀ ló president elect kò jìnnà sí tí ó láàbàkà bá wá sílá. Irú ìwọlé máa rí tó máa ṣe pé àgbàwọn bàjẹ́ àgbàwọn tó ń ṣiṣẹ́ bọ̀ a ní ìgbé ìjẹ́wọ̀n tó ọmọ tó ń pè ní Pàṣọ tó ń bọ̀ fújì ó máa kọrin nínú eré àmì kúnlé lábàgàmì àlàbí ẹ̀rín lọ́wọ́ mo máa tó ìhìn lábàgàmà àti mo lè máa jáde lé. Ó rà á
appreciate wa fún ilé àgbàkà aláàbí ló jẹ́ irẹ́. Ìyẹn wá sọ pé torí àti láwọn tó ń appreciate wa káwọ́ pariwo bí ìtọ́ ẹ̀fún wa kọ́mọ lè fún mọ́jú lágbá ẹ̀ka lábúgbò brighton ibi ìṣe industrial estate àjùmọ̀lá àfàtúmọ̀ residence estate níbí ọlọ́pàá ìkúnlẹ̀ àìbáńká ọlọ́ọ̀dẹ jáde jẹ́jẹ́. Àlùbáríkà tí wọ́n bí. Èyí táwa ti fẹsẹ̀ kan bí èyí. Àlùbáríkà tí wọ́n bí bá sí wá. Àwa ti fẹsẹ̀ wọn kan bí. Àwa ti tẹ́rí wọn bí. Àlùbáríkà tí wọ́n bí. Ẹ máa rí yàtọ̀. Àgbà táwa wá bí. Ẹ máa rí yàtọ̀ sí dáadáa sí rere pàṣẹ. Àgbà táwa wọ́n bí. Ẹ máa sọ fún wa bó ṣe ń lọ kúlẹ̀. Ẹ máa rí pé faith máa ṣe jù sí dáadáa kúnlẹ̀ lábàkà mi àlábí lágbára lọ. Ọmọ àlùbáríkà làwà ajínigbé àgbàdùn àlùbáríkà tẹ̀lé mi kiri mi ò bàbá wa sí ìlàtọ̀ wàdúrà. Àlùbáríkà jìbọn láì bọ́lẹ̀. Àlùbáríkà ara mi ò ní bàjẹ́. Àlùbáríkà ṣe ọdún iṣẹ́ mi o. Àlùbáríkà owó ọ̀ṣẹ́ àwọn lómi. Ọmọ bá ẹni ṣe náà tó wá sọ àká. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lájọ àlùbáríkà tó ẹgbẹ́ lọ́dá. Ó tó bẹ̀ máa gbé o. Àlùbáríkà jìbọn láì. Àlùbáríkà ara mi ò ní bàjẹ́ o. Àlùbáríkà yẹ wọ́n ló ń ṣe yìí o. Àlùbáríkà owó ṣe àwọn tóbi. Bẹ́ẹ̀ni ṣe náà tó máa sọ àǹkà. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lájọ àlùbáríkà ṣòro.